ṣọlá fún ni kábíyèsí ọlọ́rọ̀ tí ń sọ̀rọ̀ di ọ̀rọ̀ fáwọn sọ̀rọ̀sọ̀rọ̀ adúpẹ́ aláyọ̀ àyànlógo ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ni wọ́n ti kọrin lóríṣiríṣi àwọn kan ní bọ́lọ́run bá ń gbowó fún afẹ́fẹ́ tí à ń mí èló ni Dangote tó lè san fún ọlọ́run àmọ́ pé kò sí olówó kan tó lè sanwó ẹ̀mí ara eléyìí la fi ń dúpẹ́ ní ọwọ́ aláwùrábí lẹ́yìn rẹ̀ àwọn míì ní kí láàfin san oore rẹ̀ ọlọ́run torí pé ìhàlẹ̀ ọ̀tá pọ̀ lọ́tún lọ́sì bí èèyàn wá tán dàbí ọlọ́run kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ ní símọ́ lókè ìpẹ́ wọn ní kátẹ́gùn wọn fẹ́ ìwọ̀nba àwọn nǹkan tó náà ọba mi ṣe ń mèremère tó fi sí àwọn ọmọ èèyàn ní ìkáwọ́ pé ká máa fi ṣègbádùn ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà ló jẹ́ pé àfi ń nira wa láàánú àti gbogbo ẹ̀yin lólùfẹ́ wa káàkiri àgbáńlá yà kí ipò dédé wòye láti kí n kábọ̀ sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard náà láwà yìí ṣàlàáfíà mo bá yín fún ti ọjọ́ tòní àwọn kan máa ní àìrèwú lóde ọ̀sán wọn ní ewu tẹ́wù òbádébá òun la rí ní òde ọ̀sán o ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé báyìí ó ti kan àgbààgbà ó kàn ìwé ọ̀rọ̀ tí a sì sọ ní òwúrọ̀ àgbọ̀dọ̀ tún sọ pé káfalẹ́ sọ ọ́ rárá bó tilẹ̀ wù kó mọ̀ kò yẹ káfalẹ́ sọ ọ́ eléyìí ni ó mú wa wá sórí àkọ́tún ètò yín ètò wa ọ̀rọ̀ tó ń lọ fún ti ọjọ́ tòní níkànnì tá a wà yìí torí pé oríṣiríṣi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ àwọn nǹkan tó ní agbára púpọ̀ púpọ̀ lára ẹ̀ náà ni ọ̀rọ̀ ìwọ́de àìfẹ̀hónúhàn eléyìí tí ó ń lọ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wò kíkí lóko sáà ni mo kọ yín Ọpẹ́yẹmí Oyinwọlá náà lóko tèmi ò tí ì pò kọ́dà ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan ààrẹ aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn eléyìí tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè yìí gbogbo náà la mọ ipò tí orílẹ̀-èdè yìí wà tó mú kí àwọn ọmọ Nàìjíríà kí wọ́n ṣe ìkìlọ̀ fún ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lójú méjèèjì pé tó ìṣèjọba ààrẹ yìí ní wa lára báyìí kàṣà báyìí káwòrì pàápàá jùlọ láti ìgbà tó ti yọ owó òkun pa orí epo ṣùgbọ́n ìjọba yìí wọ́n dàbí ìjọba tó yẹ pé tara tiwọn tọkàn tiwọn àwọn mọ̀ wọ́n gbọ́n tán wọ́n mọ̀ tán ìṣèjọba àwa ara wa a sì mọ̀ pé ìjọba àwa ara wa fúnra wa nígbà tó wá wù wá náà ni ṣùgbọ́n nígbà tó ti wá di pọ́rọ̀ wá dàbí ẹni pé kò sí ohun tá a fẹ́ sọ ẹ̀yìn etí wọn nígbà lọ òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà dìde láti béèrè fún ẹ̀tọ́ wọn pé tó àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tọ́rọ̀ òye wọn sọ oríṣiríṣi nǹkan pé ìṣèjọba yìí ẹ fi wọ́n lẹ̀ nǹkan ti dàrú gbogbo àgbáyé ni kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà mo láyọ̀ láti sọ fún yín pé nǹkan kan ò dàrú gbogbo àgbáyé ọ̀nà ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ eléyìí tí Bọ́lá Ahmed Tinubu àti àwọn abẹ́sẹ̀káwọ́ ẹ̀ tí wọ́n jọ ń ṣe òun ni ó jẹ́ wàhálà orílẹ̀-èdè yìí kì í ṣe pé bóyá nǹkan kan dàrú ìjọba ìkà ìjọba ẹlẹ́tàn ìjọba tó jẹ́ pé tara ẹni ni wọ́n mọ̀ tara ẹni nìkan ni wọ́n mọ̀ òun ní ìṣèjọba ilé ètò lọ lọ́wọ́ yìí ẹ má jà wọlé ẹ̀fẹ̀ kọ́tọ́ mọ́ fúnra wa jẹ. wọ́n bá sọ̀rọ̀ síwájú sọ̀rọ̀ sẹ́yìn ẹjẹ́ àgbọ́nù gbólóhùn wọn nínú ìgbésẹ̀ wọn náà ẹjẹ́ àwò. tá a bá ti ń sọ̀rọ̀ ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà ìjọba tó burú tó jáì ju ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lọ èmi ò mọ̀ tí ì bá pàdé o. ìjọba ẹ̀ burú débi pé mo ti ẹ̀ ó jẹ́ kí n mọ rò pé kí mo wá jọmọ Yorùbá sí kò yẹ kí n jọmọ Yorùbá kò yẹ kí n jọmọ kóòtù òjìrì tó àwọn olóṣèlú yòókù ṣe orí bákànbákan gbogbo ọ̀nà ló fi dájú tí Yorùbá lọ ìran Yorùbá wá débẹ̀ oníṣègùn Ọbásanjọ́ ó ṣe tiẹ̀ akànṣàdánkátà fún wá tiẹ̀ sọ pé ó yọ owó orí sọ́bsidì ó ṣe gbá ó ṣàwo ó fowó kún epo ó fi kún owó gbá díẹ̀ tí ò sì pa àwọn èèyàn láà òun lòún ṣe o ìjọba eléyìí tó dé yìí ìjọba mùjẹ̀mùjẹ̀ láàfẹ́ pé tí ìbá ṣe bẹ́ẹ̀ ẹwà dúró ẹ̀mí tó ti ṣòfò ayé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu ni àǹjínigbé ìyẹn kidnapping tó di gbajúgbajà wò àmọ́ kó wà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà sọ pé ò sí ṣùgbọ́n nígbà tó di pé Tinubu débẹ̀ tán gbogbo ẹ̀ wá burú tó wá ju èpè àlùjànnú lọ gbogbo ẹ̀ burú débi pé orí bákànbákan àti bá táwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn kó tó di pé wọ́n ṣe ìfẹ̀hónúhàn gbogbo ọ̀nà gbogbo agbára tí Tinubu ní láti dá ìfẹ̀hónúhàn ọ̀hún dúró ló ṣe láti rí pé wọn ò ṣèfẹ̀hónúhàn átún àti iléeṣẹ́ agbófinró orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n mo mọ kinní kan tó dá mi lójú gbangba o tó o bá rò pé ẹnìkan ò lè mú ọ wọ́n lágbára tó wà ń bẹ̀ lónìí ẹ̀ ó dìtàn láìpẹ́ orí onírú orí àwọn ọmọ kéékèèké tẹ́bi ń pa tó ń fojoojúmọ́ wẹ̀kọ́ mu bíi gàrí orí wọn ò ní jẹ́ òpẹ́ ń bẹ̀ ọmọdé tó ń tóun bá dàgbà orí ẹyẹlé lòun mọ̀ fi mu gàrí ẹmọ̀ pórí ẹyẹlé òun ò jọmọ òun dàgbà
báwọn ọmọ Nàìjíríà bá kérora jáde tí wọ́n sọ nù ọ̀rọ̀ tí wọ́n sọ nù gbólóhùn pé gbogbo pọ́lísì Tinubu ní wàhálà ọjọ́ àbágùn kan là máa ń kàn án. Nàìjíríà ò ṣẹlẹ̀ rí báyìí bẹ́ẹ̀ ṣe ń pariwo, ṣùgbọ́n ẹ̀ lè dé láàrin oṣù kan kẹ́ ní Nàìjíríà gbogbo nǹkan tí ó ní Nàìjíríà dára pátápátá lè fẹ́ ṣe. Tẹ́ ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́ ìbádùn mọ́ wà, ṣùgbọ́n ọ̀tọ̀ ni tẹ̀ fi ń hàn wá, ọ̀tọ̀ ni tẹ̀ ń gbèsè. Ìṣèjọba tí mo rí pé ó sọ aráàlú di ẹrú, ẹ̀ ń ṣe olórí tó bá jẹ́ olórí dáadáa, ẹ̀ ń sì wá ní ọmọ ọ̀dọ́ ọmọ ìránṣẹ́ lẹ jẹ́ fún wa. A fi ń ṣaṣojú wa ń bẹ̀ ni, kì í ṣe pé kẹwàá sọ̀rọ̀ ayé di nǹkan. Eléyìí tó burú jẹ́ tó jẹ́ pé ó wá ń ṣe bẹ́ẹ̀ ń dùn mí látọjọ́ táwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ fẹ̀hónú hàn. Tinubu ò tiẹ̀ ṣe ní ìgbà tí ó gbé nǹkan gidi kan tiẹ̀ ń ṣẹlẹ̀. Tòrọ̀rọ̀ Ààrẹ ẹ̀dá lójú, gbogbo àwọn tó ń bá a ṣèjọba àwọn ti ní bàbá ẹ fọkànbalẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá kọ́kọ́ bóde, wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ lọ́tún halẹ̀ lọ́sì, ṣùgbọ́n èyí náà gbàgbé kinní kan o. Atakóró wọnú àdó kò lè mọmọ ọdún ẹ̀wọ̀ bẹ̀ o. Àwọn ọ̀ràn ti ní àwọn ọ̀nà dínà yín eléyìí tẹ̀ ń ṣe lẹ́yìn gbogbo ẹ̀ ní àwọn aláìṣẹ̀ tẹ̀ ń ṣe lófò torí ìjọba ti ń fayé ní ńlá tẹ̀ ń ṣe yìí àti àtúbọ̀tán yìí ò lè dà ẹ̀ ní parí dáadáa bálálẹ́ bá ní ó da aláàárọ̀ ò ní gbà àfi tó bá jẹ́ pé nǹkan tẹ̀ ń ṣe nǹkan tó dáa ni. Àwọn nǹkan ń bẹ tó jẹ́ pé ìdùnnú tiwọn inú ìbànújẹ́ àwọn èèyàn aráàlú òun ni ìdùnnú tiwọn. Ṣùgbọ́n lèyí tẹ̀ ń ṣe lọ́wọ́ yìí ohun tó mú kó dùn ní púpọ̀. Tinubu wá jàjà jáde lónìí. Gbogbo nǹkan táwọn ọmọ Nàìjíríà ń béèrè fún tó ń pariwo nù ìfẹ̀hónú hàn kò mọ̀ sí ẹyọ kankan nù ẹ̀ tí Tinubu mà tún pa ẹ̀ pé tó àti ṣe báyìí kó lè bá rí báyìí o. Gbogbo ọ̀nà pátá ẹgbẹ́ tó tiẹ̀ ń sọ̀rọ̀ ń farabalẹ̀ ń gbọ́rọ̀ tí bàbá Tinubu ń sọ, ẹ̀yin náà gbọ́rọ̀ lẹ́nu bàbá Tinubu láìpẹ́ yìí. Mo farabalẹ̀ gbọ́ àwọn nǹkan tó ń sọ ní ṣíṣẹ̀ ń tẹ̀lé, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn Tinubu ń sọ pé wọ́n bá kíní kan jẹ́ what a shame. Ẹ̀yin gangan ni iṣẹ́ ìmọ̀ ń bá wíkì ìṣàráàlú, bẹ́yìn bá ṣẹ̀tọ́ tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Tinubu sọ̀rọ̀ kó tó di pé a máa tẹ̀wájú lórí ètò. Ẹ jẹ́ a gbọ́ ohun tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ jẹ́ a gbọ́ ohun tó sọ náà. Amójú ẹ̀rọ mi bá ń gbé òkè náà mò ń bọ̀ ohun tí ì dé. My fellow Nigerians, I speak to you today with a heavy heart and sense of responsibility, aware of the turmoil and violent protests unleashed in some of our states. Notably, among the protesters were young Nigerians who desired a better and more progressive country where their dreams, hope, and personal aspiration will be fulfilled. I am especially pained by the loss of lives in Borno, Jigawa, Kano, Kaduna, and other states, the destruction of facilities in some states, and the wanton looting of supermarkets and shops, contrary to the promise
of protest organizers that the protest will be peaceful across the country. The destruction of properties set us back as a nation, as scarce resources will be again used to restore them. I commiserate with the families and relations of those who have died in the protest. We must stop further bloodshed, violence, and destruction. As the president of this country, I must ensure public order in line with the constitutional oath to protect the lives and property of every citizen. Our government will not stand idly by and allow a few with a clear political agenda to tear this nation apart. Under the circumstances, I hereby enjoin protesters and the organizers to suspend any further protest and create room for dialogue, which I have always acceded to at the slightest opportunity. Nigeria requires all hands on deck and need us all, regardless of age, party, tribe, religion, or other divides, to work together, reshaping our destiny as a nation. To those who have taken undue advantage of this situation to threaten any section of this country, be warned. The law will catch up with you. There is no place for ethnic bigotry or such threats in the Nigeria we seek to build. Our democracy progresses when the constitutional rights of every Nigerian are respected and protected. Our law enforcement agencies should continue to ensure full protection of life and properties of innocent citizens in a responsible manner. My vision for our country is one of a just and prosperous nation where each person may enjoy the peace, freedom, and meaningful livelihood that only democratic good governance can provide. One that is open, transparent, and accountable to the Nigerian people. For decades, our economy has remained anemic and taken a dip because of many misalignments that have stunted our growth. Just over a year ago, our dear country, Nigeria, reached a point where we couldn't afford to continue the use of temporary solutions to solve long-term problems for the sake of now and our unborn generations. I therefore took the painful yet necessary decision to remove fuel subsidy and abolish multiple foreign exchange system, which had constituted a noose around the economic jugular of our nation and impede our economic development and progress. These actions block the greedy and the profit that smugglers and rent seekers made. They also block the undue subsidy we had extended to our neighboring countries to the detriment of our people, rendering our economy prostrate. These decisions are made were necessary if we must reverse the decades of economic mismanagement that didn't serve us well. Yes, I agree, the buck stops on my table, but I can assure you that I am focused fully on delivering the governance to the people, good governance for that matter. In the past 14 months, our government has made significant strides in rebuilding the foundation of our economy to carry us into a future of plenty and abundance. On the physical side, aggregate government revenue
has more than doubled, hitting over 9.1 trillion naira in the first half of 2024, compared to the first half of 2023, due to our efforts at blocking leakages, introducing automation, and mobilizing funds creatively without additional burden on the people. Productivity is gradually increasing in the non-oil sector, reaching new levels and taking advantage of the opportunities in our current economic ambience. My dear brothers and sisters, we have come this far, coming from a place where our country spent 97% of all our revenue on debt service. We have been able to reduce that to 68% in the last 13 months. We have also cleared legitimate outstanding foreign exchange obligations of about 5 billion without any adverse impact on our programs. This has given us more financial freedom and room to spend more money on you, our citizens, to fund essential social services like education and healthcare. It has also led to our state and local government receiving highest allocation ever in our country's history from the Federation account. We have also embarked on major infrastructure projects across the country. We are working to complete inherited projects critical to our economic prosperity, including roads, bridges, railways, power, and oil and gas development. Notably, the Lagos-Calabar Coastal Highway and Sokoto-Badagry Highway projects will open up 16 connecting states, creating thousands of jobs and boosting economic output through trade, tourism, and cultural integration. Our once declining oil and gas industry is experiencing a resurgence on the back of the reforms I announced in May 2024 to address the gaps in the Petroleum Industry Act. Last month, we increased our oil production to 1.61 million barrels per day, and our gas assets are receiving the attention they deserve. Investors are coming back, and we have already seen 2 foreign direct investments signed over $500 million since then. Fellow Nigerians, we are a country blessed with both oil and gas resources, but we met a country that had been dependent solely on oil-based petrol, neglecting its gas resources to power the economy. We were also using our hard-earned foreign exchange to pay for and subsidize the use. To address this, we immediately launched our compressed natural gas initiative, CNG, to power our transportation economy and bring us down. This will save over 2 trillion naira a month being used to import PMS and AGO and free up our resources for more investment in healthcare and education. To this end, we'll be distributing 1 million kits of extremely low or no cost to commercial vehicles that transport people and goods and who currently consume 80% of imported PMS and AGO. We have started the distribution of conversion kits and setting up of conversion centers across the country in conjunction with the private sector. We believe that this CNG initiative will reduce transportation costs by approximately 60% and help to curb inflation. Our administration
has shown its commitment to the youth by setting up the student loan scheme. To date, 45.6 billion has already been processed for payment to students and their respective institutions. I encourage more of our vibrant youth population to take advantage of this opportunity. We established the Consumer Credit Corporation with over 200 billion to help Nigeria to acquire essential products without the need for immediate cash payment, making life easier for millions of households. This will consequently reduce corruption and eliminate cash and opaque transactions. This week, I ordered the release of an additional 50 billion naira, each for NEL Fund, the Student Loan, and Credit Corporation for the proceeds of crime recovered by the EFCC. Additionally, we have secured $620 million under the Digital and Creative Enterprises, IDICE, a program to empower our young people, creating millions of IT and technical jobs that will make them globally competitive. This program, including the 3 million technical talent scheme, unfortunately, one of digital centers was vandalized during the protests in Kano. What a shame. In addition, we have introduced the Skill Up Artisans Program, SUPER, the Nigerian Youth Academy, Niyi, and the National Youth Talent Export Program, NATEP. Also, more than 570 billion has been released to the 36 states to expand livelihood support to their citizens, while 600,000 nano businesses have benefited from our nano grants. An additional 400,000 more nano businesses are expected to benefit. Furthermore, 75,000 beneficiaries have processed to receive our 1 million micro and small business single-digit interest loans starting this month. We have also built 10 MSME hubs within the past year, created 240,000 jobs through them, and 5 more hubs are in progress, which will be ready by October this year. Payment of 1 billion each also have been made to large manufacturers under our single-digit loan to boost manufacturing output and stimulate growth. I signed the national minimum wage into law last week, and the lowest earning worker will now earn at least 70,000 naira a month. 6 months ago in Kasana, Abuja, I inaugurated the first phase of our ambitious housing initiative, the Renew Hope City and Estate. This project is the first of 6 we have planned across the nation's geopolitical zones. Each of these cities will include a minimum of 1,000 housing units, with Kasana itself set to deliver 3,212 units. In addition to this city project, we are also launching the Renew Hope Estate in every state, each comprising 500 housing units. Our goal is to complete a total of 100,000 housing units over the next 3 years. This initiative is not only about providing homes, but also about creating thousands of jobs across the nation, as well as stimulating economic growth.
We are providing incentives to farmers to increase food production at affordable prices. I have directed that tariffs and other import duties should be removed on rice, wheat, maize, sorghum, and drugs, and other pharmaceutical medical supplies for the next 6 months, in the first instance, to help drive down the prices. I have been meeting with our governors and key ministers to accelerate food production. We've distributed fertilizers. Our target is to cultivate more than 10 million hectares of land to grow what we eat. The federal government will provide all necessary incentives for this initiative, whilst the state provide the land, which will put millions of our people to work and further increase food production. In the past few months, we have also ordered mechanized farming equipment, such as tractors and planters, worth billions of naira from the United States, Belarus, and Brazil. I can confirm to you that the equipment is on the way. My dear Nigerians, especially our youths, I have heard you loud and clear. I understand the pain and the frustration that drive this protest, and I want to assure you that our government is committed to listening and addressing the concerns of our citizens. But we must not let violence and destruction tear our nation apart. We must work together to build a brighter future where every Nigerian can live with dignity and prosperity. The task before us is a collective one, and I am leading the charge as your president. A lot of work has gone into stabilizing our economy, and I must stay focused on ensuring that the benefits reached every single Nigerian as we promised. My administration is working very hard to improve and expand our national infrastructure and create more opportunities for our young people. Let nobody misinform and miseducate you about your country or tell you that your government does not care about you. Although there have been many dashed hopes in the past, we are in a new era of renewed hope. We are working hard, and the result will soon be visible and concrete for everyone to see, feel, and enjoy. Let us work together to build a brighter future for ourselves and for generations to come. Let's choose hope over fear, unity over division, and progress over stagnation. The economy is recovering. Please, don't shut out this oxygen. Now that we have been enjoying democratic governance for 25 years, do not let the extremists of enemies of democracy use you to promote an unconstitutional agenda that will set us back on our democratic journey. Forward ever, backward never. In conclusion, security operatives should continue to maintain peace, law, and order in our country, following the necessary Convention on Human Rights, to which Nigeria is a signatory. The safety and security of all Nigerians are paramount. Thank God and thank you for your attention. And may God continue to bless our great nation. Thank you very much. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀
láti òwúrọ̀ ló bá ti ń ṣe àtótónu lórí báyìí láàṣẹ báyìí láàṣẹ ṣùgbọ́n fún àwọn àǹfààní àwọn tó fẹ́ tún gbọ́ kinní ọ̀hún dáadáa lédè Yorùbá àwọn náà ṣe àgbékalẹ̀ rẹ̀ lédè Yorùbá wọ́n àwọn kókó tó wà nínú ọ̀rọ̀ tí Tinubu bá àwọn ọmọ Nàìjíríà sọ lórí ìwọ́de tó ń lọ lọ́wọ́ báyìí ní Nàìjíríà àyínà ẹ̀ mọ̀ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ gbọ́ o bí ìwọ́de bí pàwá ṣe ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí Ààrẹ Bọ́lá Tinubu ti sọ pé ọrọ̀ ajé ìlú yìí ti fẹ́ mọ̀ dáa kí àwọn èèyàn ìlú má tún fa owó aago ìlọsíwájú ọrọ̀ ajé náà sẹ́yìn mọ́ Tinubu ló sọ ẹ̀yìn náà ti gbọ́ lẹ́nu bàbá bó ṣe ń sọ ní ọjọ́ àìkú ọjọ́ kẹrin oṣù kẹjọ ọdún 2024 yìí ní Ààrẹ Tinubu sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ń bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ lórí ìfẹ̀hónúhàn eléyìí tí ó ń lọ lọ́wọ́ tí bí nǹkan ṣe rí ní àsìkò yìí. Ààrẹ fi ìbànújẹ́ rẹ̀ hàn sí bí àwọn kan ṣe sọ ìfẹ̀hónúhàn ọ̀hún di ìpànìyàn bíba dúkìá jẹ́ àti olè jíjà. Ó bá ẹbí àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn nínú ìwọ́de náà kẹ́dùn ó sì rọ àwọn ọ̀dọ́ láti ṣe sùúrù pátápátá lórí ọ̀rọ̀ yìí. Ẹ má ṣe jẹ́ kí ẹnikẹ́ni tàn yín jẹ ò pé ìjọba kò fẹ́ràn yín tàbí akórìíra yín ó ní irọ́ ni o kò rí bẹ́ẹ̀ rárá lóòótọ́ ni pé àwọn kan ti já yín kulẹ̀ rí ṣùgbọ́n ìrètí ọ̀tun ó ti wà báyìí eyín òun lẹ́nu Bọ́lá Ahmed Tinubu o ìṣèjọba mi ń ṣiṣẹ́ takuntakun fún yín ẹ sì máa tó rí èsì rẹ̀ láìpẹ́ ẹ jẹ́ kí gbogbo wa jọ sowọ́pọ̀ láti pèsè ọjọ́ iwájú rere fún ìrandíran wa tó ń bọ̀ ọrọ̀ ajé wa ti fẹ́ máa dáa ẹ jọ̀wọ́ ẹ má jẹ́ ká tún dá ẹ̀mí rẹ̀ légbodò mọ́ ẹ má jẹ́ kí àwọn ọ̀tá ìjọba àwa ara wa dá wa padà sẹ́yìn ta lọ̀tá ìjọba àwa ara wa báyìí báyìí ni Ààrẹ Tinubu wí nípa àwọn èèyàn tó wà nídìí ìwọ́de tó ti di ìtàjẹ̀sílẹ̀. Tinubu sọ pé ọwọ́ òfin yóò tó tẹ àwọn tó hu irú wà bẹ́ẹ̀ ó ní kí nǹkan bá lè dẹrùn fún orílẹ̀-èdè yìí tòun ṣe gbé ìgbésẹ̀ yíyọ owó ìrànwọ́ orí epo yẹn sọ́bsidì eléyìí tó sì ti ń jáde láti ibi yíyọ owó ìrànwọ́ náà pé ẹ rí àwọn àǹfààní tó wà náà eléyìí tí ó ń jáde láti bẹ̀ láìpẹ́ gbogbo àwọn gbèsè tí wọ́n ní àwọn jẹ ní Tinubu láwọn tí ń fi owó táwọn rí àwọn tí ń san àjẹsílẹ̀ gbèsè ní Nàìjíríà àwọn tí ń fi owó táwọn pa wọlé sọ́bsidì san. Ẹ dákun ṣé gbèsè tá a jẹ ló yẹ kí Ààrẹ kọ́kọ́ náà wọ́n ń san ni àbí rìfáínárì tẹ ní pé láàrin oṣù mẹ́ta owó tẹ ẹ bá yọ fún sọ́bsidì oṣù tó tún rìfáínárì wá ṣe ẹ̀sìn mọ̀ pé ọ̀nà kan ṣoṣo tó pa gbogbo ọmọ Nàìjíríà pọ̀ òun náà ní nǹkan tó yé a mọ̀ sí transportation àbí ẹ wá bọ́ sórí ẹ ń sọ̀rọ̀ báyìí wọ́n ní bí ìkà bá rojọ́ ìkà kọ́ ní òdájọ́ o ẹ máa gbọ́ o ẹni bó ti ń ṣèṣore ètò ọrọ̀ ajé wa ti ń lọ àwọn ibi tó jẹ́ pé ó yẹ ká fojú ara wa rí pé lóòótọ́ àwa gan ti rí bó ti ń ṣèṣo àmọ́ tí ì rí ẹ̀gbọ́n nǹkan tíjọba Tinubu làwọn ń ṣe wọ́n ní àjẹsílẹ̀ gbèsè ní Nàìjíríà fi owó tó pa wọlé san gbogbo ònira tá à ń là kọjá yìí ìjọba Tinubu wọ́n ní àjẹsílẹ̀ gbèsè tí àwọn kan ti jẹ làwọn fi ń san ìṣèjọba àwọn olówó ń bẹ ní nǹkan bí ọdún 9 sẹ́yìn Bọ́lá Ahmed Tinubu jáde wá sọ fún àwọn Nàìjíríà pé àwọn ṣe ẹ̀wọ̀n orí àlééfà ni kan fún ìjọba APC tóun jẹ́ ọ̀kan lára wọn ní àǹfààní ká tó rọ́dún 3-4 nǹkan ó yí padà ọdún 9 rèé nǹkan tí Tinubu sọ ní ọdún 9 sẹ́yìn irú ẹ̀ náà ló tún bá wa sọ báyìí ẹ̀yin tẹ́ ẹ lẹ́ yọ sọ́bsidì ìgbà tẹ́ ẹ fẹ́ yọ sọ́bsidì ẹ̀ sọ fáwọn ọmọ Nàìjíríà pé ẹ fẹ́ yọ kẹ́ ẹ máa fi san gbèsè ni o gbèsè tẹ́ ẹ sọ pé ẹ̀ ń san yìí ẹni tó bá jẹ́ pé kò nífẹ̀ẹ́ gbèsè èmi ò rò pé yóò tún yáwó ẹ̀wà dúró bìtìbìtì mílíọ̀nù dọ́là torílẹ̀-èdè Nàìjíríà tún ti yá tẹ́ ẹ bá tàn wá jẹ àní tanra wá jẹ ẹ má wulẹ̀ fi ẹ̀kọ́ tán mọ́ fún wa ìṣèjọba yín ò ní nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe fọ́mọ Nàìjíríà a kàn ń fetí gbọ́ lásán ni ó dàbí ẹni ìyá àbí bàbá ẹ̀ kú ni mọ̀lẹ́bí ó jáde wọ́n ń ṣèyá fún ń ṣe bàbá ìtumọ̀ ìjọba APC nu etí lẹ́ẹ̀ fi gbọ́ Tinubu fi kún pé àjẹsílẹ̀ gbèsè ní Nàìjíríà ó ní òun ni wọ́n fi owó ń sọ nítorí ó ní ìdá 97% 97% owó tó ń wọlé fún Nàìjíríà ló fi ń san gbèsè o
97% owó tí nàìjíríà ń pa wọlé onígbèsè làwọn gbogbo ìrẹsì gbogbo àwọn nǹkan tẹ́yìn gbà lẹ́nu ẹnubodè owó tó fi ń kílẹ̀ kíní àdúrò òun òbítíbitì ẹ̀wù bí tí ìjọba yìí lọ gọ sí tí wọ́n ti ń tàn wá jẹ 97% owó tó ń wọlé sí nàìjíríà làwọn fi ń san gbèsè. Eléyìí mà tún ga o ó ní ṣùgbọ́n lẹ́nu ìgbà tó kan ìṣàkóso tòun báyìí ó ti já wá sí 68%. ìyóò súnmọ̀ sí pé ẹ má retí ọ̀nà tó já geere o iná mọ̀nàmọ́ná yín tó bá fún yín ni o bó bá sì fún yín náà ẹ má rò pé àǹfọwọ́ ẹ̀ develop ìlú àfihàn gbèsè ni ẹ̀gbọ́rọ̀ àbí abala afẹ́fẹ́ ìdáná tí ó ṣòjòjò ti pẹ́ ààrẹ sọ pé àjíǹde ó ti dé sí báyìí ibi àdúgbò òbí táwọn à ń gbé bẹ́yà àti ibi táwọn ọ̀pá àwọn èèyàn wà afẹ́fẹ́ gáàsì tó yẹ kó kéré jù tẹ́lẹ̀ tó yẹ pé abẹ́ bá fẹ́ rà á ó rọrùn àti rà ṣó rọrùn báyìí Tinubu ní ìyípadà ti dé bá nǹkan ti rọrùn abalajọ tó fi ń bí òsì ọmọlẹ̀ ń jẹ́ òní ẹ̀kẹ́ ti òsì ọmọlẹ̀ àwídùn ìwẹ́ ní ìwé àdéhìn fain ṣé ààrẹ tó bá mọ nǹkan ti ń ṣe ṣàmọ̀ béèrè irú béèrè wọn àwídùn ìwẹ́ ṣé etí yìí di ẹ̀rí social media tẹ́lọ̀ tẹ́sí lọ béèrè béèrè ńbẹ̀ àbí ìwò ni ìtàn jẹ́ bàbá mo gbà wọ́n bá ń tàn ọ́ wọ́n tanra rẹ̀ àbí bá a ṣe wá wí ìṣèjọba yín tí wọ́n ní ẹ̀tún wá ní tẹ́ ẹ̀ bá ṣe dáadáa ní èmi ò rí dì í tẹ́tì lọ kó àwọn kan jọ gẹ́gẹ́ bí àwọn ọmọ gànfẹ́ àbáwọn kan tó ń pera wọn ní anti protest group ṣé lónìí ni ìjọba yín ìgbà tẹ́ ẹ pọ́dún kan lórí àlééfà ṣé ẹ lè sọ̀rọ̀ pé nǹkan tá a achieve láàrin ọdún kan ṣé ẹ rí nǹkan kan sọ ṣé yìí rí nǹkan kan sọ ìṣèjọba Tinubu bàbá wa Tinubu ṣe ìṣọ̀rọ̀ jáde lẹ́nu yín torí ẹ mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe pé kàn wá ń bẹ̀ náà níbi fígọ́ ẹ̀ẹ́dì èyí tó burú jù ń bẹ̀ ni pé ẹ kàn ń pawó wọlé ẹ sì ń mọ bẹ́ẹ̀ ṣe ń rùn mọ́lẹ̀ ẹlẹ́yìn fi ń san gbèsè. afẹ́fẹ́ gáàsì tẹ́yìn ń tọ́ka sí ẹbí ìmọ̀ bóyá ọmọ Nàìjíríà ní ìmọ̀ ibi tí afẹ́fẹ́ ọ̀hún gbà lọ ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ń bí èmi ò rójútu ẹ̀ o èmi ò mọ bí afẹ́fẹ́ gáàsì ọ̀hún tó sọ pé ó ti rọrùn ó ti dínwó ó ti ṣe gbọ́ ṣàwó èmi ò mọ bí tí ó ń gbà lọ o. nínú ọ̀rọ̀ tí bàbá tún sọ fẹ́ bá tún gbò dáadáa bàbá ní àwọn ti ń fi owó kó àwọn nǹkan wọlé láwọn nǹkan tó mọ̀ fi ṣe iṣẹ́ àgbẹ̀. ìgbà wọn sọ̀rọ̀ nípa mọ́tò fáwọn sẹ́nẹ́tọ̀ àtàwọn tó wà ní House of Representatives lórílẹ̀‐èdè yìí ẹ̀yin náà mọ̀ ṣó pé oṣù kan tó ń sọ̀rọ̀ yìí tá a fi rí tí mọ́tò fi wọ Nàìjíríà ó wá kan ti mechanized farming ní Nàìjíríà bí wọ́n bá ṣiṣẹ́ àgbẹ̀ lọ́nà tó dáa ìwálẹ̀ ti sanwó ẹ̀sìn retí ẹ̀ ń bọ̀ lọ́nà ìgbà tó bá yá wọn ojú ọjọ́ dá dúró àbáwọn tó lọ kó wá òun ò mọ̀nà mọ́ ọkọ̀ ti gbàṣàlẹ̀ omi lọ kalẹ̀ ń tàn jẹ. bàbá tún sọ̀rọ̀ nípa CNG pé àwọn ò fi rọ́pò ọkọ̀ tó ń lo bẹntiró kò sí nǹkan tó ṣe bẹntiró wa ní Nàìjíríà tẹ́ ẹ bá fẹ́ kó rọrùn yóò rọrùn. ẹ má òun lè dàbá lọ sóko gbèsè míì CNG ọ̀hún lè ṣíìpù lásìkò tá a wà yìí torí pé àwọn ọmọ Nàìjíríà ò tí ì mọ̀ lò ó gáàsì ló ṣíìpù jù tẹ́lẹ̀ ló là ń fìlì gáàsì ẹnu ìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí fi gáàsì lo jẹnẹrétọ̀ ẹ̀wọ̀ ètò ẹ̀sáré gbé lọ fún kẹ́lẹ́bà àmọ́rú ìṣèjọba tẹ́ ẹ̀ ń ṣe CNG rọ́tẹ̀ ń pariwo yìí ńgbà tó bá tà á kò sáárì lò ẹ̀bọ̀ ìdá ìgbóhùn náà lọ àǹfààní ń bẹ nínú ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n àìsàn àǹfààní rẹ̀ pọ̀ ju àǹfààní inú ẹ̀ lọ ẹ wò pé owó rẹ̀ sí ìbù ó lè tí ìbù lóòótọ́ pẹtrol náà òun náà tí ìbù ẹ fún rìfáínárì Dangote lépo ẹ fún lépo rọ̀bì ẹ fún kúrúdọ̀ ẹ̀ kó ṣe gáàsì ń bẹ̀ kó ṣe gbogbo ẹ̀ kó tà á síta NNPC ẹ fi Dangote lọ́rùn lẹ̀ ẹ̀yin àkùkọ gàgàrà tí ò fẹ́ kí kékeré ó kọ gbogbo ibi tí ojú ọ̀nà wà tó yẹ ká lè rọ́nà àbáyọ á yẹ ká gbọ́nù kéde bàbá Tinubu pé tó a ti ṣí bọ́dà o ẹ̀ ṣí bọ́dà ẹ wá dúró àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jáde torí pé ẹ̀fẹ́ káwọn èèyàn protest ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí ń bo wọn wà tí Boko Haram fi gba gbogbo ìlú tí kidnappers fi gba gbogbo ìlú tí gbogbo àwọn ìwà burúkú lóríṣiríṣi tó fi gbilẹ̀ ní Nàìjíríà tá a lè rìn káyọ̀ fàndàmọ́ lù ú ẹ̀sìn iṣẹ́ ìṣirò péjọba lẹ̀ ń ṣe kalẹ̀ ń tàn jẹ ẹ ti wò pé ẹ̀sẹ̀jà àwọ̀rọ̀ nínú nǹkan ká sọ fún wọn ṣé bí wòye ìjẹta lẹ̀ ń sọ
pẹ́yìn òun rójú tó àwọn tó ń ṣèpẹ̀wò náà torí wọn ò jáde wá kí wọ́n jáde ká ẹni rí wọn mú jù àtìmọ́lé àbí àwọn gọ̀ kàn jáde wá pé tó àwa rèé o àwa la ní kí wọ́n ṣèpẹ̀wò náà kó yá kẹ́ láwọn ni wọ́n dàdúrú kẹ́ láwọn wọn bà ní jẹ́ kí wàhálà kankan ra ṣẹlẹ̀ báyìí kẹ́ sáré ń tò kán lọ fi ọlọ́pàá gbé wọn àwítà ìwí iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà ń sọ títí wọn pé ẹni tó bá ti ṣe kinní kan ẹ ṣe báyìí fún ẹ ṣe gbá fún ẹ ṣàwó fún ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ tí Akpabio sọ ẹni tá a fi ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin àjọ tí ọkùnrin ti débẹ̀ èmi ò rọ́rọ̀ ọlọ́pọ̀lọpọ̀ nǹkan tó ń jáde lẹ́nu ọ̀ tí ìbá ṣòṣèlú kò dá mi lójú pẹ́ nìyí bí wọ́n lè tó lé dáadáa ẹni tá a fi ṣe olórí ilé ìgbìmọ̀ asòfin wa ẹni tó járe orílẹ̀-èdè bàbá ń tiẹ̀ òrí tí o kò tí wáwù yẹn kú ni olórí ilé ìgbìmọ̀ asòfin òun náà wà ń bẹ̀ tó ń ṣe bí ẹni tó lọ́dẹ orí torí ìgbà tí ò bá lọ́dẹ orí àwọn èèyàn ń sọ nǹkan tó ń dùn wọ́n ní ẹlẹ́ bọ́ sí ẹ̀ mọ́ pariwo wọ́n wà nílé àtàwọn èèyàn tí wọ́n mọ̀ jẹun ń bẹ̀ èèyàn mọ̀ ṣe fàájì yín ẹbẹ́ yìí nìyà ń jẹ sóòótọ́ sì kọ́ sáwà kọ́ nìyà ń jẹ ṣírò ẹni bẹ́ẹ̀ wá tọ́ sí kó wà ń pò ṣírò ẹni bẹ́ẹ̀ tọ́ sí ẹni tó yẹ kó wà ń pò lórílẹ̀-èdè yìí arákùnrin kan gbìyànjú láti sọ̀rọ̀ nípa nǹkan tá a fẹ́ lọ́dọ̀ ìjọba àwọn ọmọ Tinubu tí wọ́n lọ da ètò ìdìbò òrùnjò ní tí wọ́n pariwo lọ́tún títí pé tó lágbájá báyìí wọ́n ń dákun wọ́n ń lo Èkó tí wọ́n lọ ń fi ìyàdá bátànì sáwọn èèyàn láà ṣèjọba Tinubu ṣe nǹkan kan sí ṣé ọlọ́pàá gbé wọn dòní àárọ̀ yìí ẹ̀wà ń tàn wá jẹ lẹ́yìn ṣèjọba àmọ̀pẹ́ni tó bá ti sọ̀rọ̀ bú yín tó bá ti sọ̀rọ̀ takò yín àwọn lẹ̀mọ́ ń wá kí àwọn lẹ̀mọ́ ń gbèrò ṣùgbọ́n bá wí àákú bá wí àákú kákókó ẹ̀kan wí torí pé bí àbá wí sí kọ́nà làákú sí o àbí ibi àbá wí sí bẹ́ẹ̀ ibẹ̀ náà kọ́ làákú sí ìṣèjọba yín ò dáa ìṣèjọba yín ń fi àyè ènìyàn láà ìṣèjọba tí yóò rò ti mẹ̀kúnnù mọ́ tiẹ̀ ẹgbọ́dọ̀ lẹ́nu Akpabio kí ni Akpabio kọ́kọ́ rí ẹ̀ẹ́dì tó wà lórí ìdúró tó ń fèsì dúró lórí ìdúró táwọn èèyàn ń sọ̀rọ̀ nǹkan tó ń fẹ́ sọ ń pa protest kẹlẹ̀ ń pa àwọn ará bí òrí ti yín rò kí ló Akpabio sọ náà àmójú ẹ̀rọ ìjà àwọn ará ilé ó gbọ́ ọ̀rọ̀ tí ó jáde nígboro ẹnu Akpabio àwọn èèyàn ń sọ kiri pé Akpabio ní ẹ lọ́mọlọ́ protest òun mọ̀ jẹun ní ó dàbí ẹni pé rọ ni ẹgbọ́rọ̀ látẹnu Akpabio ẹgbẹ́ ìsọkúsọ ọ̀rọ̀ tó jáde lẹ́nu Akpabio kábí mọ̀lẹ́bí rẹ̀ ń bẹ nílé ìwòsàn àwọn táwọn wọn ń ṣe méjì báyìí àwọn tó wà nílé ìwòsàn lẹ́yìn tí ò tí ìró ń jẹjẹ mo tó ti fẹ́ rówó oògùn ti di owó iyebíye báyìí Tinubu ò sì bẹ̀rù Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàwé ni òríṣẹ́ ìgboro wọn ti dà láàárù sí gboro wọ́n ti wá dà láàárù àti rọ́nà jẹun wàhálà dé ni wàhálà ńlá ni àwọn ọmọ kéékèèké jáde láti wá fẹ̀hónú náà pé bàbá àwọn ò lè sanwó iléèwé àwọn ọmọ àwọn òrò ń jẹjẹ lọ léèwé sọmọ tí ò jẹun débi ń pa lẹ́yìn ó kàwé kó concentrate ṣẹ́ni tí òrò ń jẹjẹ lẹ́yìn kó lọ kíláàsì kó gbapò kéní wọ́n ní bóúnjẹ bá kó nù ìṣẹ́kùṣe ṣé iṣẹ́ àtòsítẹ́ fi ta wá lọ́rẹ̀ ní Nàìjíríà tẹ̀sí ní àdákẹ́ yìí ṣé bó ṣe ẹ̀kọ́ nínú àwáwí àwọn olórí burúkú kan bíi tí kò sì bẹ̀rù wọ́n bọ́ tàpé ẹ̀sìn fìjọba yìí lẹ́ ìjọba òṣìwò lẹ́ ń ṣe ọdún 9 rèé àti ń lọ ọdún 10 APC tẹ̀ ìgbàjọba kàkàkiri àgbọ̀n tẹ̀ ń ṣe ló fi ojoojúmọ́ burú sí i ìṣe ló ń fi ojoojúmọ́ burú sí i kókókó ló ń lè ṣèjọba lẹ́ ń ṣe yìí ẹtú gbọ́rọ̀ òṣì nígboro ẹni tá a fi ṣe lórí ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè Nàìjíríà gọ́ọ̀sì Akpabio amójú ẹ̀rọ mi jẹ́ agbọ́n tó wì èyí náà fi ti ara yín bọ̀ lẹ́nu olórí ilé ìgbìmọ̀ asòfin gbàgbé òkè náà mò ń bọ̀ n tí ì dé. We are not interested in regime change. Let us own this government. Those who want to protest can protest, but let us be there eating. Am I right? I must thank Niger Delta. So, in conclusion, we acknowledge the fact that the impact of oil and gas activities in our olórí ilé ìgbìmọ̀ asòfin wa nu àwọn ò ní interest nínú any change of government ilé ìtàwọn ti ní ìtìtàwọn lọ́rùn kò sí ní tẹ̀yìn lọ́rùn ṣé ilé bí ń pa ni ṣáwọn mọ̀lẹ́bí yín níyà ń jẹ ni ṣe bí owó táwa àti gbogbo owó ẹ̀tọ́ tó tọ́ sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn nìkan ń dájọ́ kò lé ẹ̀wá ní òní tẹ̀yìn lọ́rùn irú ògbò tẹ́ ẹ wà ń táwọn ọmọ Nàìjíríà náà bá wà ń bẹ̀ kò ní sí àbúrú yóò dùn mọ́ wọn náà àwọn náà ò ní kọ̀ǹpléènì ṣùgbọ́n burú jáì ó bá ní lọ́kàn jẹ́ pé ní tá a fi ṣe lórí
ní orílẹ̀-èdè yìí tá a fi ṣaṣíwájú pàápàá jùlọ tó ń ṣojú aráàlú ló ń sọ pé ọ̀rọ̀ aráàlú ò kan òun ní ó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kò kí ẹ̀. lẹ́yìn ẹ̀ tó sọ̀rọ̀ tán ẹ tún gbọ́ nǹkan míì tí Akpabio tó tún sọ lẹ́yìn ilé tó tún sọ yìí torí pé àwọn ò ní interest àwọn ò gbàlejò àwọn ọmọ ọlọ jẹun táwọn ẹ̀jẹ̀ fẹ́ máa protest ẹ dákun gbogbo ọmọ Nàìjíríà protest yìí ṣé wọ́n lójútùú báyìí kọ́rọ̀ TB Joshua kúmọ́ padà ṣẹ́ o tásìkò protest bá dé ẹ fọlọ́pàá sójà gbogbo ẹ̀ lẹ́yìn ilé àwọn aráàlú wọn ó sì bẹ̀rù wọn ó sá padà ṣùgbọ́n revolution lójijì ni ó ṣẹlẹ̀ tó bá sì ṣẹlẹ̀ tán yóò sàn kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń kó òṣèlú gbogbo àwọn lágbára lórílẹ̀‐èdè tó yẹ lórí àwọn ọlọ́pàá yóò sàn kẹ́ ẹ mọ́ wálé ayé torí pé agbára yín ò ní ká agbára yín kò ní ká bí ọlọ́pàá 200 bá dúró báyìí téèyàn 1 million ló ń ṣùgbọ́ ètò ẹ̀ ní 1 million 1000 péré ẹ yìnbọn wọ yín kó tó di pé ẹ pààyàn méjì mẹ́rin wọ́n ti gba gbogbo ọ̀pọ̀ lọ́wọ́ gbogbo yín ẹ ṣòfò dànù ni. kí ló wá dé tíjọba yìí ò kú ṣe ohun tó yẹ kó wọ́n ṣe dípò agbára tẹ́ ẹ̀ nílò tẹ́ fi ń ni wá lára yìí ẹ dákun torí abẹ̀yìn ni ẹ tún gbọ́rọ̀ ẹ kàn gbé ọ̀rọ̀ kan síta ẹ bẹ̀rẹ̀ sí sọ ìranù ẹ sọ pé ẹ ń sọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí wéra dáradára tí ò mọ́kànlá dání ẹ lẹ́ ń sọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ òṣì ọ̀rọ̀ kò bá kùn gbé ẹ lẹ́ ń ṣèjọba ní wa lórí tálẹ̀ wá ń tàn tálẹ̀ ń tàn òṣì pátápátá lẹ́ ń ṣe tẹ́ fi ń ṣayọ̀ àní sọ pé ojú ọba fọ́ ká mọ̀ pẹ̀lẹ́ fọ́ gbogbo protest dáwọn èèyàn protest yìí pátá ẹ̀mí òrójútu ẹ̀ ṣùgbọ́n ṣẹ̀rí àgbọ̀nrín yìí tó sún wọn ló tún ọjọ́ òkú ẹ̀ síwájú ni ọjọ́ òun mò ń wò wájú yìí tí ó bá ṣẹlẹ̀ tán lójijì lẹ́ẹ̀kan jí ṣebílẹ̀ yẹ ti pílánì rẹ̀ lẹ̀ dáadáa torí wọ́n kéde wọ́n fẹ́ ṣèfọ̀hónú hàn wọ́n fẹ́ ṣèwọ́de bí ń pa wá wọ́n fẹ́ ṣègbà wọ́n fẹ́ ṣàwò àwọn ọlọ́pàá kan wọ́n bẹ̀rẹ̀ sí ranjú ìbọn ọwọ́ yín ò ní lè gbà yín kódà kò ní lè gba mọ̀lẹ́bí yín lẹ̀ nígbà tí ó bá ṣẹlẹ̀ gbogbo nǹkan tí Tinubu kà sí wa létí gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ nínú nǹkan tó kà wọ́n ẹ dákun èwo ni nǹkan tó jẹ́ pé nǹkan tí ó ṣe wá láǹfààní nínú ẹ̀ èwo láǹfààní wà nínú ẹ̀ ẹ̀ ń fi owó tó ẹ̀ pa wọlé ẹ̀yin fi ń san gbèsè 97% owó tó ń wọlé lẹ̀ fi ń san gbèsè ẹ jẹ́ àtúbọ̀ nǹkan mi ń ta Akpabio tún sọ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Akpabio padà àmójú ẹ̀rọ mi jẹ́ àgbọ́n nǹkan tó ń parọ́ fún ọkùnrin ṣe nílé ìgbìmọ̀ aṣòfin bó bá parọ́ ni bójú òótọ́ ni àṣàrè ń gbòòrò àbẹ́ẹ̀kọ́ ẹ̀ tún gbọ́rọ̀ lẹ́nu Akpabio gbàgbé òkè mò ń bọ̀ tí dé. Sponsored protests here and there, but those people are not aware. Most of those sponsored protests are not aware of the kind of efforts being made by this Senate to tackle the situation, together with the joint management team of the federal government of Nigeria. And I must say that unverified report has it that each of the state governments in the last few months have received additional 30 billion from the Federal Inland Revenue Service outside their normal allocations, from the Federation account, outside their normal allocations, to assist them in ameliorating the food situation. So we believe that every state government should utilize the funds so received towards ensuring that food is available. About 30 trillion waste and means not what President Tinubu can bring. This Senate will not rubber stamp anything that we feel is not in the interest of Nigerians. Yes. And that's the reason why we are discussing. Am I right or wrong? Yes. Those who are in support of what the Senate President is saying, say aye. Aye. Those against say nay. So the expenses that we don't have details put us in the indebtedness that we have today. Yes. And therefore has affected even the ability of government to provide essential needs and services for the public. That we need to look into those things. $30 billion extra. 30 billion. Wọ́n fún àwọn gómìnà láti nǹkan bí oṣù mélòó kan tún fi kún owó fún wọn pé ẹ ti máa pín. Ẹ wá béèrè ibi tí wọ́n ti ń rí àwọn owó tá a wí yìí. Tinubu sọ̀rọ̀ Ọlọ́run ti kiri owó tó ń pa wọlé nísìnyí ó ti pọ̀ lọ́nà ọ̀bọ̀ wọn ti ń gbowó ọ̀hún wọlé lórí èmi àtẹ̀yìn lọ́nà ìnira lọ́nà wàhálà
lọ́nà ìdààmú tí ò mú ara wa balẹ̀, tí ò múnú wa dùn, tí ò fi wá lọ́kàn balẹ̀ bó tilẹ̀ wù kó mọ̀. ìṣèjọba náà ni ó àwọn tó ń ṣèfẹ̀hónúhàn gan ní ibi tí ọ̀rọ̀ dé yìí kò yé àwọn náà mọ́. ìfẹ̀hónúhàn ti dàrú, ó ti dàrú pátápátá, kò tiẹ̀ lójútùú mọ́. wọ́n ti ṣe bàlàbàlà, wọ́n ti ṣe bòlòbòlò, wọ́n ti bàjẹ́. torí ìgbà tí iléeṣẹ́ ológun sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ láìpẹ́, àwọn náà sọ kíní kan pé tágbára ọlọ́pàá ò bá ka mọ́, àwọn ò bọ́ táwọn ò sì ní gbọ̀jẹ̀gẹ́. àlẹ́tọ̀ lórílẹ̀‐èdè yìí, àlẹ́tọ̀. àwọn ìjọba tó wà ń bẹ̀ ti jẹ́ ẹmọ̀ pẹ́rú ni, kò sí yàtọ̀ nínú ìṣèjọba tiwọn àtàwọn òyìnbó amúnisìn. àwọn òyìnbó amúnisìn gan tiẹ̀ ń tọ́jú ìlú tí àwọn eléyìí bá ń bá mú moyó ti wọn. àwọn ò fẹ́ mọ̀ bébí ń pọmọ ẹnìkan ọ̀kan. gbogbo ọ̀rọ̀ tó jáde lẹ́nu ààrẹ orílẹ̀-èdè tó sọ lónìí, èmi ò rọ́rọ̀ nǹkan kan níbẹ̀, ìtànjẹ lásán ni. àti àṣẹ̀mọ̀ gbọ́rú ẹ̀, ààrẹ tó sọ̀rọ̀ pé òun ò lọ́rọ̀ sọ bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, kí ló wá dé tó fi sọ̀rọ̀ lónìí? kí ló dé? àwọn tó sọ lánàá wọ́n ti kú, wọ́n ti lọ. ọmọ tó wọ́n bí lóòjọ́ ó ti kú. ẹni tó wà ní oyún gan, ọmọ inú ó kú. ká tó àsọ̀kọ́ àtà àti dàgbà, á wí bàbá wí ká kú bẹ́ẹ̀, ibi àbá sì wí kọ́lá á kù sí. ẹ̀jẹ̀ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Tinubu, APC, àwọn tó ń darí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀ ní nǹkan kan tẹ̀fẹ́ ọ̀fà wa ju ìnira, ìpọ́njú, ìdààmú, làásìgbò, wàhálà, làálàá. àwọn nǹkan tẹ̀ kó wa fún wa nù. bẹ́ẹ̀ ṣe wá kó wa hùn, wọn ní bẹ́ẹ̀ wúrẹ́ bá bójú ẹ̀yìn yóò fèpè fẹ́lẹ́pè ní. gbogbo nǹkan tí ẹ kó wá fún wa nira hùn, àtẹ̀yìn àti mọ̀lẹ́bí yín yóò padà tẹ̀lé yín o. gbogbo ìgbádùn tẹ̀ ń gbà yìí yóò sàn fún yín, torí àti ìlú èyíwó àti ibi ẹ̀ yóò dẹ̀ bá wò bẹ́ẹ̀ lè sá lọ, tẹ̀ ẹ̀ bá sá ẹ̀ lè débẹ̀ o. bẹ́ẹ̀ bá sì débẹ̀ ẹ̀ lè gbádùn, kò ní sí àyà ń forí pamọ́ fún yín o. ẹ̀ bá rò dáadáa o, ẹ rò lẹ́ẹ̀mejì o, ẹ rò lẹ́ẹ̀mejì, torí lẹ́yìí èmi ò rọ́pọ̀ lọ́nbẹ̀ o. tẹ́bí tó bá tẹ́ pé bóyá ẹ ní nǹkan gidi tẹ́ ẹ fẹ́ ṣe, kí ló dé fi ní káwọn èèyàn má ṣe fẹ̀hónú hàn. ọ̀dà ẹ̀yin náà ẹ wò nílùú Àbújá, tọ́ọ̀gì lásán tó jẹ́ pé àwọn èèyàn tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ tó ń fi ẹ̀tọ́ ẹ̀hónú wọn hàn, ibi tọ́lọ́pàá pọ̀ sí, tí ìbáṣepọ̀ lọ́wọ́ kankan tó jẹ́ bí ìtìjọba nú, tọ́ọ̀gì sì náà ń gbá àyàn létí nílé ẹnu máikrófóònù, ibi táwọn oníròyìn ti ń fọ̀rọ̀ wá àwọn aráàlú lẹ́nu wò, wọ́n sì náà ń dàgbájú bẹ̀ bóyàn. ẹ̀wá ní pé ìjọba yìí ní nǹkan gidi tó fẹ́ fún wa, àbí tara wọn nìkan. ọ̀dà yìí náà ẹ̀wúrú ìgbésẹ̀ sí àwọn tó ọ̀jọ̀ ń gbé lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìdìbò ńlẹ̀ Èkó, ẹ̀wọ̀n gbogbo ibi tí wọ́n dàrú. ṣẹ́ni kankan ní nǹkan ṣe fún wọn lóní àárọ̀ yìí, irú ẹ̀ wọ́n tún ṣe wọn. àwọn tó wá gbé plákàdì dání, ìjọba ẹbí ń pa wá, òun lọ́lọ́pọ̀ ó gbé bọ̀ tí ó yìnbọn lu gbà wọ̀. ẹ̀yin náà wá bóde ẹ̀ làwọn kan ń dàlúrú. àdúrà èèyàn tẹ́ ẹ pa Múyìwá Adéjọbí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá, nǹkan ẹ̀yọ̀ kan tẹ́mi ò fi bẹ̀rù yín ni pé gbogbo ọmọ Nàìjíríà mọ̀ bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ ń pa èèyàn. ẹ má rò pé bóyá torí pé ẹ̀yin lẹ ní fáínánsì, ẹ̀yin náà lẹ mú yàn, ẹ̀yin lẹ àtẹ̀yìn àtàwọn tẹ́jọ́ dájọ́ ẹ̀, ṣùgbọ́n yóò kù yín kùsà nínú sàárè ìjọ kan. àwọn ọmọ tí yín wà jẹ bíríkìtì ìyà, wọn jẹ ìyà débi pé mọ̀lẹ́bí yín ó jẹ ìyà débi pé gbogbo ẹ̀yin tẹ̀ ń borí léde yìí jẹ́, pàápàá jùlọ ẹ̀yin agbófinró, ẹ̀yin amòfin, ẹ̀yin onídàájọ́, tẹ́ ń fún àwọn olóṣèlú yìí láyé jẹ torí nǹkan tó ń fún yín. bẹ́ẹ̀ ni bá jẹ dòdò tán kò ní lè èso dòdò. àwọn nǹkan tẹ́ ń jẹ tí ò mú yín lè sòótọ́ ọ̀rọ̀ yóò hà yín lọ́rùn láìpẹ́. bẹ́ẹ̀ ni yóò hà yín lọ́rùn, dandan ni kó hà yín lọ́rùn. ẹ̀ẹ́dì pọ́lọ́pàá yóò parí iṣẹ́ tán, yóò sì jọba títí àtúbọ̀tán rẹ̀. a ní àkọmíṣánná ọlọ́pàá nígbà tó fi wà láyè, àkọmíṣánná ọlọ́pàá ní àmì ṣùgbọ́n mú ẹ̀ òun làdánwò ẹ̀. ó ní bí kódà orí stroke ló wà báyìí, bẹ́ẹ̀ gbogbo yóò ṣe gbẹ̀yìn nù, alẹ́ yóò lè dá o láyé, alẹ́ yóò lè dá. àfi tẹ́ ẹ bá sọ òótọ́ síbi òótọ́ wà. ọ̀dà ẹ̀yin náà ẹ wo arákùnrin yìí, òun ròyìn báyàn sọ̀rọ̀ lọ́wọ́ nínú ìwọ́de, kí ló sọ tó burú? àwọn ọlọ́pàá wà ń bẹ̀, ó sì lọ dé ìfọ́rùn tó ní agbára ní ojú táyé, live broadcast. àwọn ọlọ́pàá ò sì mú.
ọ̀yà amójú ẹ̀rọ ìjáwó èèyàn òde wọ́n wò pé ṣó ṣe é ṣe ṣá ẹ̀yin náà ìfojú ara yín wò bá ń gbé òkè náà mọ̀ ń bọ̀ n tí ì dé. For this, thank you very much. So there we have it. I'm coming back here tomorrow. Let them come with their squad. If they kill me tomorrow, millions of me is out there fighting for the freedom of this country. In this struggle, we are not going to back up, no retreat, no surrender. If they kill me today, there's a millions of me tomorrow that will still stand. And I'm a freedom fighter. This Nigeria belongs to everybody. It does not belong to a particular set of people. And anyhow they want it this time, we are going to give it to them back to back. Thank you very lójútáyé láìsí kọ̀kọ̀ ìjọba yìí ò rí nǹkan kan ṣe ẹwà sun ẹ̀ṣọ́ aláàbò wọn ṣe pọ̀ tó gbogbo eléyìí sì ń ṣẹlẹ̀ tí ìbá ọkùnrin tó tún ra fún gbàrún bẹ̀ ohun tójú rẹ̀ ó rí lẹ́yìn ọlọ́run nìkan ní mọ̀ ṣàánú rẹ̀ ó torí tó ń bá ẹ̀mọ́ bí tó ti wá tó bá wọn tó ti wá ọlọ́mọdé kó jẹ́ pé àtòun àti mọ̀lẹ́bí ẹ̀ ti wá fi wá sínú ìbẹ̀rù bojo inú ìnira pẹ̀lú bẹ̀ ṣe ń dúnkòokò mọ́ wa kò ní sí ìyọnu o kò ní sí ìyọnu nípínlẹ̀ Borno gómìnà ìpínlẹ̀ ẹ̀bẹ̀ tí kò tiẹ̀ kọ́ kéde síwájú pé kò ní sí fẹ̀hónú hàn lẹ́yìn ẹ̀ ni àwọn ọlọ́pàá dé wọ́n bẹ̀rẹ̀ sí í sàwọn èèyàn ẹ̀tọ́ aráàlú láti ṣèfẹ̀hónú hàn ẹ̀rí nǹkan kan ṣe síyùn àwọn èèyàn tún gbìyànjú wọn ní bọ́ǹbù dúnbì kan ẹ̀mọ̀dúró àwọn èèyàn tẹ́mi wọ́n ṣòfò torí pé kí ìfẹ̀hónú hàn má bàa lè wáyé lẹ́yìn eléyìí kí ló tún dẹ́tù ṣe ẹ tún lọ múra lẹ̀ àgùntàn tàdí mẹ́yìn èmi mọ̀ pàgbára ló lọ mú wa tẹ́ ẹ bá ṣe tí ò bá táwọn ọmọ Nàìjíríà lọ́rùn àwọn fi yín bẹ̀ ẹ̀yìn kọlẹ̀ fún wọn bẹ̀ gbogbo ọ̀nà mo fi lè sọ gbogbo ẹnu mo fi lè sọ pẹ̀lú pé kò ní rọrùn wọn ní ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ láéláé fún àbàdà kò lè gbà mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ẹ gbádùn ara yín ọ̀rọ̀ yín dàbí òbí tó bímọ ni tó bá bí ọmọ tó mọ wà kékeré tó bá ní sit down there ibi tí ó jókòó nù àwọn fúlọ́gì yóò sáré lọ jókòó tó rẹ́rù ń bà á tó bá dé lẹ́fù kan ọmọ ó bẹ̀rẹ̀ sí kọ̀ǹtúròlù ìyá rẹ̀ tó rọ́mọ ó ti dàgbà mọ́mì mo kàn ní kí yín ni ọkọ mi ẹ mọ̀ ṣé ń wo dádì ṣàlàáfíà ni màá bá yín sẹ́ǹdì owó ṣe mọ̀ pé ìgbà àkọ́kọ́ ti kọjá lọ ayé sit down there ayé ò gbọdọ̀ ṣe léyìí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti rí pé ìṣèjọba yín ọ̀nà tẹ́ fẹ́ gbé ti yín gbà náà kò sì sí nǹkan míì wọ́n ní ọmọ rẹ̀ kankan ò sí inú ìbọn ibi tẹ́ gbàgbé ti yín gbà náà àti rí pé ká wíwíwí ká yanjú ká ṣe jù bẹ́ẹ̀ lọ kò sí nǹkan tẹ́ ní láti ọ́fà wa gómìnà ìpínlẹ̀ Borno òun sọ tiẹ̀ náà wá jáde oṣooju ayé iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà náà àwọn náà láwọn ò mọ̀ ń pa ikú tó pa àwọn èèyàn tó pa o àwọn táwọn mú làwọn ojú lọ́wọ́ àwọn ọgbà àwọn innocent souls tó ń béèrè fẹ́tọ̀ wọn lóòótọ́ àwọn ọ̀bàyéjẹ́ pọ̀ ṣùgbọ́n àwọn wo làwọn ọ̀bàyéjẹ́ ìta ló rán wọn iṣẹ́ àwọn olóhùn àìjákì protest tó bá di revolution ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ nù gbogbo ìgbésẹ̀ tí ìjọba ìgbé pátá lórí protest fi ara hàn pé they are not ready tó bá wù yín kẹ́ ẹ kú bẹ́ẹ̀ bá fẹ́ kú ni ẹ kú o ẹ̀yin ọmọ Nàìjíríà ìjọba Tinubu ò ní yí nǹkan kan padà ẹ̀ sì tí ì rí nǹkan kan késekése lẹ tí ì rí kàsàkàsà bẹ́ẹ̀ ṣe lòónù ẹ mọ̀ pé wọ́n tún ti gbọ́n jù yín lọ wọ́n ti ń ṣèjọba wọ́n ti gbé àbá kan kalẹ̀ báyìí tó ní kí wọ́n sọ ìṣèjọba yìí di ọlọ́dún 6 torí wọ́n mọ̀ pé lẹ́yìn eléyìí àwọn lè mọ̀ra àǹfààní àti débẹ̀ mọ́ wọ́n kéde láìpẹ́ pé 6 years wọ́n lò ọ̀rọ̀ àwọn kìrìsìtẹ́nì bíbélì wọn ó nígbà Fáráò fẹ́ parun Ọlọ́run ṣe lọ́kàn ni àwọn ìgbà míì wà á ṣe bí ẹ ń fẹ́ ronú pìwàdà tó bá yá àtúnṣọ́ di pé èmi kọ́ omi nígbà títí tẹ́ ẹ wọ náà kú pupa tẹ́ ẹ parun bóyá bẹ́ẹ̀ ni ó rí àbẹ́ẹ̀kọ́ ìjọba tí ó ṣe wọ́n ní ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ torílẹ̀-èdè Nàìjíríà ó fi dáa kọ́lọ́run yóò tètè ṣẹlẹ̀
ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó mú orílẹ̀-èdè nàìjíríà náà fi padà dáa ju bí ghana náà ṣe wà báyìí lọ torí ghana náà ti kọ́kọ́ la ìnira báyìí kọjá ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀ orílẹ̀-èdè ghana sì dá lóru kan sọ́kan àwọn ará ghana padà sílùú wọn owó wọn dá ọrọ̀ ajé wọn bẹ̀rẹ̀ sí í dá padà yóò ṣẹlẹ̀ ní nàìjíríà ó di dandan yóò ṣẹ kò ní ṣàìṣẹ ìgbà tí ó bá ṣẹlẹ̀ síhun àánú ẹ̀yin olóṣèlú ẹ̀yin alágbára ìlú ẹ̀yin agbófinró tẹ́ ń gba ọ̀gẹ̀gẹ́ tẹ́ ń gba àwọn èèyàn tẹ́ ń gbèsù láàyè ẹ̀jẹ̀ ń sọ báwọn àánú yìí ló ṣe mí torí pé ẹ wá omijé báyìí ẹ ní rí ọlọ́run ó ṣàánú fún wa ẹ wò ó Timothy Adérọ̀gbà àwọn náà wà lórí ètò pẹ̀lú àwọn darapọ̀ mọ́ àwọn ẹ̀kọ́ ètò Miss Corazon ó darapọ̀ mọ́ lórí ètò Nàìjíríà o Ṣọlá Àbùdú wọn ni may God help us o nǹkan tó fẹ́ kọ́nu Ìyítayọ̀ Jésù jọba wọn ni bàbá ebi ń pa wá o gbogbo èèyàn náà ló mọ̀ ebi ń pa wá Nàìjíríà Ọlọ́fin Ọlámìtúnjí wọn ni ẹ̀kọ́ ètò bàbá ọ̀rọ̀ tó ń lọ bẹ́ẹ̀ ni Ibnu Mikael wọn ni ẹ̀kọ́ ètò àkí gbogbo yín oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa fẹ́fẹ́ jẹ ẹ kú wa ìbínú níbi ọ̀rọ̀ bá ṣe tún lọ ní orí ìkànnì yìí ẹ tún máa gbọ́ ní orí ètò agbára ọlọ́run ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu tó bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọnù kó tó di pé a máa dágbére lórí ètò amójú ẹ̀rọ mi bá mi gbé kíní Tinubu hùn sókè ọ̀rọ̀ tí ààrẹ Tinubu sọ òun ni a fi káàdì ètò ńlẹ̀ bá ń gbé òkè káwọn ọmọ Nàìjíríà wọn láwọn fẹ́ tuntun gbọ́ lẹ́ẹ̀kan sí i Tinubu ọ̀rọ̀ tí bàbá sọ ní òwúrọ̀ tòní gbàǹgbé òkè náà mò ń bọ̀ kí n tó wá máa dágbé mò ń bọ̀ mò tí ì dé. My fellow Nigerians, I speak to you today with a heavy heart and sense of responsibility, aware of the turmoil and violent protests unleashed in some of our states. Notably, among the protesters were young Nigerians who desired a better and more progressive country where their dreams, hope, and personal aspiration will be fulfilled. I am especially pained by the loss of lives in Borno, Jigawa, Kano, Kaduna, and other states, the destruction of facilities in some states, and the wanton looting of supermarkets and shops, contrary to the promise of protest organizers that the protest will be peaceful across the country. The destruction of properties set us back as a nation, as scarce resources will be again used to restore them. I commiserate with the families and relations of those who have died in the protest. We must stop further bloodshed, violence, and destruction. As the president of this country, I must ensure public order in line with the constitutional oath to protect the lives and property of every citizen. Our government will not